Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Akeyin lolufe wa kaakiri agbaye, akiwa lokunrin ati lobinrin, aku ojo meji, aku ojo meta. Alafia la wawa, shalafia la yin wa. Ah, ni gbo aburu sira wa o, albaraka nabi. Akiri gbogbo eyin ten subscribe sori channel wa lori YouTube, agbara tapa TV. Eyin ten ti subscribe, eyin e gbianju e ma ba wa subscribe sori e. Ke ba le ma lanfani ati ma ri awon ise wa lotun lotun. Beni. Eyi ta mo wa fun wa loni ni a fe soro nipa isiro oruko ni wonba a de fe soro nipa iferan beni a fe fun wa ni asiri iferan beni a de fe soro nipa isiro oruko ki lon pe ni isiro oruko ninu imo to di siwaju ninu imo awon abelagba to di siwaju ninu e ni imo yi wa beni ki binu olodum ma ba gbogbo eni ti o mo nkankan to npere loni nkan beni eni ti o nso ni mimo to npere loni mimo won ti po laye loni lomi ama lohun igba kan awo kan lori social media yo mo riran sawun eyan gbogbo eleyi lori iro ni be ni oro nkan wiwo yato si gbogbo nkan be gidigbe be ni e ma fi ro wiro e ma daropo mo luru e ma fi luru papo mo ro gbogbo awon nkan won yi ko le sun eda ko loju kan ki binu olodum ma ba gbogbo eni to taye e ti baje to nna tun fe baye alaye je a ni ba won sore be ni olodum ni je ka pade iru won gbogbo ẹni tẹ́ ń ṣe rán dandan bẹ́ẹ̀ lọ sọ́ra ọlọ́run ò ní jẹ́ ká kàn bínú ọlọ́run ìṣirò orúkọ jẹ́ àṣírí kan tí ẹ̀dá máa ń rò papọ̀ bẹ́ẹ̀ ni ìmọ̀ nínú ayé tá a wà nínú èyí ìmọ̀ ni bẹ́ẹ̀ ni ó dàbí mathematics ni awọ́ọ̀kì ẹ̀ ni tá a fi get the answer bẹ́ẹ̀ ni wọ́n tó o bá ti mọ̀ ìṣirò inú ayé yìí ò lè kúrò lójú kan bẹ́ẹ̀ ni ìṣirò orúkọ yìí ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì púpọ̀ fún wa bẹ́ẹ̀ ni ìlú wo ló yẹ kẹ́dà ó máa gbé ẹlòmíì ìlú tó ń gbé báyìí kọlu ẹ kó máa gbé àyè tó wà kọlu ẹ kó wà ìlú onílù lẹlòmí wa ó sì ń lérò pé ìlú òun lòún wà wọn lè bí ẹ sínú ìlú kan ìlú tán bí ẹ sí yẹn ó lè má jẹ bẹẹ ni oríire rẹ wà kò túmọ̀ sí pé kó o má wà oríire rẹ síwájú látara àwọn ìwádìí kan sí kejì yóò jẹ kó o láǹfààní àti mọbi tó yẹ kó o gbé òpònú ẹ̀dá ni ó sọ pé kò sí nǹkan kan lẹ́yìn nǹkan kan nǹkan pọ̀ lẹ́yìn nǹkan kan ìwọ onímọ̀ ló jẹ kó o máa sọ pé kò sí nǹkan kan lẹ́yìn nǹkan kan ìṣirò orúkọ yìí ni ó máa ń jẹ́ kí ẹ̀dá ká mọ pé níbo ló yẹ ká gbé ìyẹn níbo ló yẹ ká wà yóò mọ fún wa láǹfààní àti jẹ́ ká mọ pàtó ayé wa bẹ́ẹ̀ ni ẹlòmíì ìyàwó tó fẹ́ náà kọ́ ló yẹ kó fẹ́ nínú ìmọ̀ ni nínú ìmọ̀ kan náà ni ìmọ̀ ìràwọ̀ wà ìmọ̀ ni ìràwọ̀ náà ẹ má jẹ́ ká fojú kéré ìmọ̀ ìràwọ̀ bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká fojú kéré ẹ lọ́dọ̀ àwọn oníràwọ̀ gangan kì í ṣe àwọn oníkọ̀tàkọ̀tàn orí social media lọ́dọ̀ àwọn onímọ̀ ìràwọ̀ gangan tí wọ́n mọ̀ nípa ìràwọ̀ bẹ́ẹ̀ ni àwọn onímọ̀ ìràwọ̀ wà ìmọ̀ pọ̀ nínú ayé gan bẹ́ẹ̀ ni ẹni tó bá wá ní kò sí nǹkan kan kò sí mọ̀ kankan irọ́ ni gbogbo ẹ̀ ń tàn wá ń túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ kò wá mọ̀ náà ni tí yóò bá dẹ̀ wá èèyàn ò ní rí ìdí nìyẹn tí irú ẹni bẹ́ẹ̀ fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ìṣirò orúkọ yìí ṣe nǹkan pàtàkì púpọ̀ ìlú wo ló yẹ ká máa gbé ẹlòmíì ń bẹ tó jẹ́ pé south ló ń gbé east ló yẹ kó máa gbé ẹlòmíì tó wà tó jẹ́ pé east ló yẹ kó máa gbé north ni ó wà ẹlòmíì ilẹ̀ yorùbá ló yóò ti ṣoríire ilẹ̀ tápà ló ń gbé bẹ́ẹ̀ ni ẹlòmíì ń bẹ tó jẹ́ pé ìlú òyìnbó ló lọ ó lè má jẹ́ kádà rẹ̀ lè má bàá bẹ̀ lọ bẹ́ẹ̀ ni ẹlòmíì sì rèé ó ti dandan ó gbọ́dọ̀ débẹ̀ kó tó di pé yóò lálùyọ bẹ́ẹ̀ni ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ pé ogun ayé ń dààmú wa ẹ jẹ́ ká yọ yẹn kù ká kàn sọ̀rọ̀ nípa ìṣẹ̀dá bọ́lọ́run ṣe dá wa sí àwọn ibì kan tó yẹ kí oníkálukú máa gbé ṣùgbọ́n ní àsìkò tá a wà yìí ogun ìdílé ò jẹ́ ká fẹ́ mọ́ yàtọ̀ sí gbogbo ẹ̀ mọ́ ogun ìdílé ti dàpọ̀ mọ́ra wọn ìdí nìyẹn tó yẹ kó máa gbé ìbàdàn gan tó jẹ́ pé ìbàdàn ni kádàrà rẹ̀ jẹ mọ́ ìgbà tó gun ayé ti pọ̀ jù ogun ìdílé ti pọ̀ jù fún ń dà á láàmú gan ò jẹ́ kó ogun rẹ̀ ó ráyè buyọ lómi gan tó travel lọ sí lóyìnbó gan ó ń dà á láàmú bẹ́ẹ̀ náà ò jẹ́ kó ráyè láti lè rí ọ̀nà àbáyọ ó sì jẹ́ pé bẹ́ẹ̀ náà ni kádàrà rẹ̀ rọ̀ mọ́ gbogbo ẹ ti dàpọ̀ mọ́ra wọn ọlọ́run nìkan lọ́ba tí ó lè kó ẹ̀dá yọ ọlọ́run nìkan lọ́ba tó lè kó ẹ̀dá gbogbo ẹ jùlọ náà ẹ jẹ́ ká gbìyànjú ẹ jẹ́ ká máa lo àwọn nǹkan kan méjì sí mẹ́ta ká dẹ̀ má fi àdúrà lẹ̀ ọlọ́run ní jẹ́ ká rí ìbínú ọlọ́run nípàdé rẹ̀ pẹ̀lú ògo ọlọ́run ọba báàrin ẹ ṣe rí nìyẹn ọ̀rọ̀ ṣókí náà tó afẹ́fẹ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ kan tí wọ́n ń pè ní ìfẹ́ràn àlẹ̀mọ̀híbà lọ́dọ̀ àwọn àfáà oníkéwú iṣẹ́ mọ̀híbà yìí ó jẹ́ iṣẹ́ kan tó lágbára púpọ̀ iṣẹ́ ìfẹ́ ló jẹ́ iṣẹ́ kan tó lágbára púpọ̀ lọ́dọ̀ àwọn àfáà nítorí pé yáwà dúdú lọ́lọ́run ọba yáwà dúdú lọ́lọ́run ọlọ́run la kọ síwájú wa tẹ́wọ̀n wò yáwà dúdú lórúkọ ọlọ́run ọba ni ọba ìfẹ́ ni tí máa ń fẹ́ràn ẹ̀dá
o po pere lo ba ife ko pere lo ba ikorira o rara o gbogbo n to da olohun ba pe mora e ta na ba tin polo n to da fun won na gbianju ati mo grab e be ni n to da olohun ba pe rai be ni olohun o pere lalaburu be ni ya wa du olohun ba pere yi o ntumo ti pe oba iferan na ni iferan alimuhiba o na ni ife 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 do se pataki o na lo se pataki ju laye elomi wa to je pe eni to n ba sise oni fe re elomi wa to je pe awon omo ise re gan o tun feran re to mo se o ba de feran oga aburu le sele soga ni igbakugba be ni ti omo ise o ba feran oga gbogbo ajodo ajodo ma feran ara wa ni ko mo feran baba ki oga o feran omo ise ko mo ise o feran ki onikaluku ka feran ara wa awa ta ba le jo je alabajisepo nitori ti kude kude ife yi ba ti wa o tun se se ko je pe ibe ni alabode ti ma nraye wole Benny, and ti o ba de feran e koni fun o ni link lo si waju eni ti o ba feran e koni fun o ni link lo si waju en to ba feran na ni o fun o ni link lo si waju Benny, idi ni e ta fi mu eleyi wa fun wa loni fun awa ta ba gbin la wa le gbin oju ati se awa ta ba se muslimi na afani wa fun wa ta ba ba je ka le ri gbolohun yi ta ba le ri pe Benny. Ta ba ti le ri kelimo yi pe afani wa fun wa lon aje ko ri be fa wa na bawo la je fe se ona le nwo ni waju mi yi ka sha lo wala ata ba je musulumi ka sha lo wala ojo meje la fi se ojo meje la fi se be ni onka re na ni e tin wo ni waju mi un onka re le tin wo ni waju mi un 4444 be ni ago meje la oru la ma nbere re ago meje la oru to ba je pa fe se funra wa ni ago meje la oru to ba je pe eyan e fe se fun yan na ni ago meje la oru na ni sise re lo ti e le se fun yan e le se fun yan bayi pelu gu olohun sugbon ti se fun yan re oni bo si je ma nse lo ti te fi doju e ko eni ti e fe se fun e oruko niyan atoruko eniyan oruko awon mejeji na ni e mo fi papo le mo fi pe mo e fi bere adua yi oruko won yo wa laarin re oruko won tun wa ni pari lo ti to ba ti wa pa ojo ta ba ti pari kini yi ojo ta ba ti pari e oru sunday mo monday la ma nbere ojo meje la fi se so ti baun je da ba ti wa pari re a wa gbianju a lo ra agbado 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 funfun oka baba funfun jero a wa a ko gbugbu e sinu bi kan a fi oyin ni won ba si a fi milk ni won ba si a fi sugar ni won ba si a wa ru papo patapata porongodo e je ka lo fun je ka lo fun Ben, tanfa ni baba fun wa ka ra pupo a le ra pupo ka fun ka kiri ki gbugbu awon daba kan ri nkan kan ri nkan mu je a tun ma nlo bible se wa ya tun le ran si ara bready be ni a tun le ran si ara bready to je pe a han gbugbu ya wa dudu yi a han gbugbu e si ara bready ko wa pon dan ko je 4444 ki se dan a han gbugbu e be yes a sa han ye ki ti bready yen ba le gba bready ta ba le je tele nkan a wa han sara bready a bere se ni je bready na a mu a mi si oyin pelu milk amu ma se be a tun ma han ranse sawon eyan bo ji se wa yi e le han ranse sawon eyan ke han ni ye adadi yi 4444 yi e han be to ti ye e han be sugbon ohun ti e o tun wa lawon kankan mo kankan mi ninu hihan re o tun ma lawon kankan mi na ninu to si da pupo so je pe nte ba fi sopo o ma nso be ni nitori pe olohun oba oba to feran gbogbo wa ni nte ba fi sopo I mo nso confirm ni o confirm ni o oruko olohun oba o se kekere iwo to ba poruko olohun to ba ni pe ko je fun o tun bo ti po ni problem ni o oruko olohun oba ma nje lodo awon ti won ma npe awa ma npe o si ma nda wa lohun to ba wa npe ti o ba do olohun tun mo si pe boya abo si e po ko jawo ko nu abo si abi korira abi iwa ilara dori ko olohun oba korira awon nkan be tabi to ba je ni to ma nse ka abala buru asa buru ma de se ka mo nitori pe olohun oba korira gbogbo awon nkan won yi e to ba ja fa ma gba se ka to ma gbe se ka fo ma gba won ba fun olowo to tobi ju be lo ma da won lohun ko kora won si waju ko ba le ri ti e se nitori gbogbo en to ba nse ka pata otu kan ni won ma nwo awon oni rona gbegba to ba nse adua fun yan kan ko ni gba ma se ka fun yan o ma sa buru be ni ya wa dodun ni oruko olohun oba to confirm pupo pupo ni olohun aje ori be fun gbogbo wa yin te ba je christian te ba je lesson keji te ba le se e o da ki mo ti ya won anfani kale so fa won afa ko ba yin se ke gbe video fun won yo ti ye won dada yo ti ye olohun aje ko ri be fun wa o ologun olohun oba
baraka na gbogbo oro gbu ase na ko la le ma fi kale ni ori social media so gbawon mo ba ta ba le fi kale e ma bi tara wa lore e ya wadu to ba je christian iwo na le se ko ba le gbegbe lohun yi ko nse nkan to le olorun agba adura gbogbo wa o ologun olorun ba e ma gbe adura ti ma ba subscribe sori channel yi agbara tapa tv 08100224521 assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.